omo won ni kirun agun be omo ni le obi oni le kola omo ni gu atare omo eleni ateka omo eleni ewele omo eru ogbodo dere iwo fa ogbodo do to nporo ipinle agun be ni agbagbon lori omo isujina amunboko owo se rere gbinle ni sale ose oya setan o wole ni le ira oba lufo setan o wole lerin igba ti e setan o wole lagun be le won lagun be olodo mo ni rani ta lo lo serere ta lo la faro ta lo lo nidi ko ni le awon baba to bi olomo omo teni gbola olobi foruso togunralu omo agunyan to ko bo wa bosa omo o fodo fodo omo o fodo fodo o fo yara o tun fo kanga ibi an kirun si la npe ni kirun o.